Àjọkẹ́ ní kí ẹ bí ọlọ́gbọ́n ìwọ̀fà ó ní kẹ́dẹ́lé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ lẹ́ni tí ó lékún lọ́dún. Ìwọ ọlọ́mọ Itoko ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀ tó bí ọlọ́mọ Àkànní o. Ìwọ ọlọ́mọ Itoko mo dé mo dára lé wọ́n sì ń béèrè Itoko lọ́wọ́ mi mo dára wọn wọ́n ń béèrè àjòjì. Ìwọ ọlọ́mọ ọjà ní mọ̀kún ara jámọ̀ ìran bàbá tó bí ẹ lọ́mọ lè gbogbo oro Àkànní o. Ọmọ gbogbo oro ọjà ń rẹ̀ dòdò ọmọ à ń torí ọ̀jàjà ọjà ní kí ni wọ́n ṣe lẹ́kùn lé bàbá tó bí òun lọ́mọ Àkànní o. Bí wọn bàbá tó bí ẹ lọ́mọ làpọ́n bípo rẹ̀ làpọ́njà ọlájúwọ́n o. Ìwọ lọ́mọ rùkúrùkú ọmọ àrògúrúgú rẹ̀ kọ ọmọ àrẹ ọjà lọ́ta ẹ̀gúta gbẹ́dọ́jà tí ó tà ẹ̀gúta gbẹ́dọ́jà tí ò lówó lórí ṣe bóun làwọn bàbá yín dáṣọ fún tí wọ́n pè légún. Ọmọ Itoko òmòdé o. Ìwọ lọmọ Lisa bí ọmọ gbogbo àkàlà ọmọ erin jogún ọ̀la ọmọ òṣìlẹ̀kùn palẹ̀ ẹ̀kùnlé Àkànní o. Ìwọ lọmọ afasẹ́mù mi kíkan ọmọ yùmùyùmù lówó ń dún àgbà tó bá dún yùmùyùmù lé bàbá tó bí ọlọ́mọ ó sówó jẹ ni ṣebí ọba márùn níbẹ̀ lé bàbá rẹ tó bí ọlọ́mọ Olúbàgà ọba ní Àgùrá ọba ní Òsìlẹ̀ ọba ní Olówó Ọ̀fọ̀wọ́ ọba ní Alákẹ́ Ẹ̀gbáńgọ́ ọba ní ṣẹlẹ̀ bàbá ẹ̀yìn tó bí ìlọ́mọ.